ìyá ẹ làwa jẹ ẹyin tẹmí ẹjẹ kí n sọrọ lọjàre mo dúpẹ lọwọ ọlọrun ọba ọba àjọkí ayé ọba àṣàkẹ ọrun ọlọrun àná ọlọrun òní ọlọrun ọlá ọlọrun títí láéláé ọlọrun ayérayé ọba títí ń bẹ kí bẹbẹ tó máa bẹ sàtíà kábíyèsí mo dúpẹ ọrọ mi dọwọ ẹ ọlọrun mo dúpẹ o mo dúpẹ mo dúpẹ ọlọrun ò wá wọlá bó ṣe dúró tí ànábì nílẹ mẹka ànábì muhammad sallallahu alaihi wasallam ọlọrun ọba má fìjọkàn fi mí sílẹ ṣàtìlẹyìn lórí ọrọ ayé mi ṣàtìlẹyìn lórí ọrọ ẹyin olólùfẹ mi náà tẹ ẹ nífẹ mi tọkàntọkàn kọlọ bá mi ṣàtìlẹyìn lórí ọrọ ayé yín thank you nífẹ mi jù mí god bless you. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ti Tóyìn Adégbìtì ẹ̀yin olólùfẹ́ mi alálùbáríkà gbogbo ẹ̀yin tẹ̀ ń pè mí fún bí 4 days sí mi bá ṣe ṣó tẹ tún gba lecture gbogbo ẹ̀yin tá a jọ ń ṣe lecture ta ṣó tí mo ṣe last tí mo sọ̀rọ̀ lórí ẹ̀sán gbogbo ẹ̀yin tẹ̀ pè mí pé a 6 kí ló ṣẹlẹ̀ mo máa like ṣó yìí kò sí kẹ́ ẹ bó jẹ́ èbú lẹ́fẹ́ bú bó jẹ́ normal show lẹ́fẹ́ ṣe educative show ẹ ṣáà máa ń fún wa ní àwọn ọ̀rọ̀ làákàyè tá a gbọ́ rí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tájọ sọ̀rọ̀ àjọ ṣọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ tún ní kí n tún sọ fún yín àwọn nǹkan mi àwọn ìbéèrè mi tẹ béèrè nínú alquran tí mo dẹ̀ ń da yín lò tí mo ń jẹ yín tẹ́lẹ̀ ń ṣàtúntòyìn ẹ send account number yín mo fẹ́ sanwó ọpọlọ mo kàn fẹ́ fún yín lọ́wọ́ mọ̀ ni kò ń ṣọwọ́ pé ẹ ṣe ṣó owó ìmọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣe gan ojú ò ní tì í ẹ ṣe gan iná ò ní tọ́wọ́ yín o àgbà náà ní wọnú owó yín o ẹ ṣe mí ní fi yín ṣàwátì o ẹ̀yin náà wà nífẹ̀ẹ́ mi náà ṣàwátì o mo dúpẹ́ o mo mọ̀ lóore o ẹ ṣe gan thank you very much god bless you ẹ ṣe gan. Yes ẹ jẹ́ ká bọ́ sórí ètò awuyewuye kan lọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igbowo àti ọ̀rọ̀ MC Olúọmọ awuyewuye ń lọ láti 3 days ago tí gbogbo èèyàn ń bú MC Olúọmọ pé MC ṣe gbá MC ń lérí MC ṣàwo àmọ́ wá gbọ́ ọ̀rọ̀ ẹnu àáfàá kan àáfàá oníláwà nìkan ẹ jẹ́ kí n plé ọ̀rọ̀ àáfàá yẹn fún yín ká tó mọ ọ̀rọ̀ tá a máa sọ lé. Torí ó lẹ̀ pé àáfàá yẹn ló dá wàhálà sílẹ̀ ọ̀rọ̀ ẹnu àáfàá yẹn ni gbogbo èèyàn gbọ́ tí kálukú fi ń bu MC Olúọmọ. Ẹni ọlọ́run bá ń gbé lẹ́yìn rẹ̀ wà láì kò ní dúró ẹni bẹ́ẹ̀ sílẹ̀ gbogbo ayé gbogbo mẹ̀kánná gbogbo abá gbogbo pásítọ̀ ní sàdó àbúrò ìdáná èbó ọba ẹ̀yú pípù tọ́jẹ́ pé bíríkínẹ̀sì ti báyé yín jẹ́ ìmọ̀ tálẹ́dì nìkan ti báyé yín jẹ́ ẹ ń jẹun àrámù ẹ ń mumi àrámù ẹ ń gbégbé ayé àrámù ẹ wá ń kó òṣèlú ńláńlá kiri àwọn ọbẹ̀ àbẹ̀rù ẹni kankan yín àbẹ̀rù ọlọ́dún ọjọ́ àwọn akókò tó kì í ní ẹni wà. Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yẹn sọ? Ẹ má flag ẹ jẹ́ arí ṣóò ṣe jẹ́ ń blọ́ọ̀kì àṣírí láìn. Mo ti blọ́ọ̀kì ẹ̀ jókòó tọ́lá. Mo ti blọ́ọ̀kì ẹ̀. Ṣé ti gbọ́ rẹ̀ nu àáfàá yẹn? Ẹ jẹ́ tún play fún yín torí network mi bá yóò clear lẹ́kùn. Mo ti fojú àáfàá yẹn hàn yín mo kàn má tún play ni. Ẹ gbọ́ rẹ̀ nu àáfàá yẹn. Àáfàá yẹn ló fẹ́ dá wàhálà sílẹ̀. Nobody kò sẹ́ni náà torí pé ẹni ọlọ́run bá ti ń bẹ lẹ́yìn ẹ̀ kò sẹ́ni tó lágbára àti mú wà máa ń yàtọ̀ wà kálí àlàlá ìfọwọ́ àṣìbùhù nobody can kill olóyè Sunday Igbowo MC Olúọmọ kókó sáríà àti gbogbo ẹ̀yìn yòókù ẹ lọ sọ́ra mo wá láti wá kì í nílò ni tẹ́ ẹ bá fẹ́ tán tilétilé èmi kò kí ń báyàn já o èyí tá a bá bájà tí ẹ tán nìyẹn mo wá láti wá kì í nílò ni torí pé èèyàn kan jí pè mí láàárọ̀ yìí
laaro kutukutu eni wallahi mo fọlọrun bura eni en lo tin da ma di pe mi lati bi olojo melo kan seyin pe won ori mi rich oni bi to n ti lo jeun lo n ti gbo ti awon omo eyin kokosa awon omo eyin mc oluoma ti won tin debate olohun wa ni le onje ni won so oro yen pe ah lagbaja mi n se to lati da ko eni kankan sugbọn to ba se ninu yin se ba de gbese eku yen ite be ran ni se de toru toru pe on lo ma lo gbodo je to ma je ah be suta yin se ngbo o afa ni eyan kan lo wa ba hun pe bi ta won boys kan tin jeun pa won boys mc oluomo wa nleri pe awon fe lo shoot oloye sunday gbowo afa e ba afa la le pera yin eyan afa oni la wa ni eyan kan wa ba yin o soro eyan fun yin injection investigation boya won ota sunday gbowo gan ni je mo afa yi de bo si online afa yi o confirm e le pera yin le yan olohun anabi muhammad sallallahu alaihi wasallam o ni ti eyan ba gbe ejo eyan wa fun yin o ni ke to le gbagbo o ni ke ni eleri marun afa eleri melo ni afa yi wa ni e ba mi bi afa yi eyan kan pere o wa so oro ti o soju afa yi fun pe won kan so pe awon fe lo ni to ba fe se rally ni Lagos state awon ma wa se sunday gbowo le se won ma shoot e afa yi de be si online o de wa so so ku so afa e de pera yin lafa se yen eyin o tele oro anabi ni anabi muhammad sallallahu alaihi wasallam o ni ke to le gba eyan gbo o ni egbudo ri eleri marun afa awon eleri merin yokuda awon oro awon eni ti oro na soju e merin yokuda eyan kan soro fun e de gbe jade e de fe de wahala sile laarin sunday gbowo ati mc afa e beru olohun e ma to awon eyan si ona ona gidi e ma to awon eyan si ona parun e ma to awon eyan si ona isubu bo je yi ro le dede plan e ni afa te fi wa so online ta lo mo eleyan kan pe ni ta lo pe ni niseju ta lo se soro niseju ta lo se plan e je ka ma beru olohun o gbogbo wa la fe yoruba nation sugbe ma je ka fi ote ote ka fi da wahala le yoruba e je ka beru olohun afa yi ni eyan kan lo wa pe ohun kini aridaju pe won pe afa yi boya afa yi gongongongo lo wa intentionally pe ko won wa da gbogbo eru ta lo mo e je ka ma beru olohun oro enu afa yi ni dara wa gbo ti dara náà fi ṣe ṣó lánà ti dara fi ń bu mc olú ọmọ èèyàn kan wá pè sórí ṣó dara lánà ọyá èmi àti ẹjọ máa ṣe ṣó ilé mi ni ẹ máa gbọ́ èmi àti ẹjọ máa ṣe ṣó ilé mi ni fẹ́ mo mọ̀ pé jókòó sí mi lórí ṣó èmi èèyàn mi èmi àti ẹjọ mc is my guest today ọmọ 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 ṣó ẹ fara balẹ̀ èmi àti mc lájọ máa ṣe ṣó ilé mi ó náà fẹ́ sọ fẹ́ẹ̀dì tiẹ̀ àwọn tó ń fún nọmba mi àwọn tó ń fún nọmba mi gbogbo àwọn tó wà ń lo òyìnbó ẹkọ ń fúnra yín bu àlà àwọn tó ń fún nọmba mi. ẹ jọ ṣé ohun mc olú ọmọ lélẹyìn ẹ bá ẹyin spika yorùbá nation gangan ni pọblẹmù yorùbá nation ṣé ohun mc olú ọmọ lélẹyìn. nígbà yìí nọmba mi kan pè mí kíní yìí kò ṣe kan téèyàn máa ń fẹnu ṣe. Ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́. Máa bọ̀ lẹ́kọ̀ọ́. Kí ló dé fẹ́ jẹ ẹ gbọ́n àná? Kí ló dé fẹ́ rù bá ẹ? Kí ló dé tó fẹ́ kú de kú? Ṣé ohun mc olú ọmọ lélẹ́yìí? Àwa Yorùbá ní pọ́blẹ́mù ara wa. Ó yà mí lẹ́nu mo ṣe bọ́lá tán. Ṣógun láyé ni lórí ọ̀rọ̀ rálì. Àwa Yorùbá ní pọ́blẹ́mù ara wa. Ṣé mc mc olú ọmọ nìyẹn? Ọ̀pọ̀ òdìṣọ́ yìí. Ọ̀pọ̀ ìjọ. Ẹ̀rú ti ń bá ẹ̀rú. Ẹ̀rú.
se wo si e so lo e wo le gbe gbo e ti iwo to le ti bi gbo o so le pa ko ti mo do so ni ko le pa le e ya e lo ku wa lo ti o ni o la ni buruku ni yin yi wo ni ti se ti wa ibo lafisi ni wa e ti ibo lafisi ni wa ori number se gbo ori number ori number lo ko e e ma joko si da asura e ba ma e ri si ori re gbogbo yin o se wo le ri re ni se ti wo to ni le la ticket ko ba bo emi a wa le ti mo ba wa le ko fi ko ti ya mai so mu mc olu omo niyan eyin ta ba mo mc olu omo dada e ma short e ma je ka short e se voice mc olu omo niyan wa o ba boju tu ko ba boju tu ko awon omo eni eye o ti ka bo fe tawon omo eni o ko ni ba boju ta pada o ba mu e je ko ti be gbogbo oni foju sukun omo ara wa se voice mc olu omo niyan awa yoba ni problem ara wa o awa gogo ni problem ara wa e ma je ka to ara wa awa gogo gogo ni problem ara wa o le je kan nu awon fans mc that is not mc voice ayomide okikiola iwo to ba mo mc voice mc ko niyan and moreover ohun ma jora now she your experience iru erin ohun ma jora te ba pe elomi adoka sadeyinka good afternoon my sister welcome on board te ba pe elomi voice elomi o de ma jo voice eni te mo so de ki se eni yen kini evidence pe mc olu omo lo pe se ri awa yoruba ko lo sanu wa ni kọlọ jẹ ka ni lọ siwaju because awa ni problem ara wa nibi ka ma shorti ara wa nibi ka ma se kenta ara wa how do you know that that is mc olu omo bawo lo se mo bawo lo se mo pe mc olu omo niyan e je ka beru olohun aimoye ni te ma pe lori phone eti ma wo pe hello hello I want to talk to lagbaja is that lagbaja so then dem ma ohun yen dem ma look familiar ohun yen ma sound the same amada fun yin oro ti mi alafe e je ka ma beru olohun alabagba yoruba nation e kon da gbogbo eru lai ti gba e ti n fija da gbogbo eru e ti n fote da gbogbo eru ẹni tó pè ó lè jẹ fans mc ẹni tó pè ó lè jẹ àwọn supporter ó lè jẹ inú àwọn boys ẹ ẹdẹ fi ẹ ti ń dá wàhálà lẹ ẹ ti wà sí lagos state náà ẹ ti ń dá wàhálà lẹ ẹ ti ń lérí ẹ ti ń gbéra yín ṣe pè báwo lẹ ṣe mọ pé ohun mc olú ọmọ nìyẹn ìwọ tó bá mọ mc kì í ṣe ohun mc nìyẹn àfẹn tó bá fẹ ṣọtẹ bóyá ẹtẹ mc ti ní kanta èmi náà support yoruba nation but ibi ta bá ti rí nǹkan tí ò da pé kínní ó ti ń bọ́ tẹ̀ lọ ọ̀tẹ́ tí ń wọ̀ ẹ jẹ́ ká jáde ká sọ ẹni tó sọ̀rọ̀ lánàá yẹn kì í ṣe mc olú ọmọ tẹ bá níjà tẹ́lẹ̀ ní kẹ sẹ́tù ẹlọ́sẹ́tù skọ́ọ̀sì yín ọyá èmi àti ẹjọ́ máa ṣe ṣó ìlé mi nífẹ̀ẹ́ mo mọ̀ pé jókòó sí mi lórí ṣó ẹni ẹ̀yọ́ mi àti mc so ẹ fara balẹ̀ èmi àti mc lajọ máa ṣe ṣó ìlé mi ó náà fẹ́ sọ sáìdì tiẹ̀ ó yá à ń yọ ẹ. Àwọn tó ń fún nọ́mbà rẹ̀ àwọn tó ń fún nọ́mbà rẹ̀ gbogbo àwọn tó wà ń lo yìí ẹ kàn ń fúnra yìí fún àlà àwọn tó ń fún nọ́mbà mi báwọn tó wà ń bíbá nọ́mbà mi kọ́ pè mí ìdí yìí kò ṣe kò téèyàn máa fẹnu ṣe ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ máa bọ̀ lẹ́kọ̀ọ́ kí ló dé kọ́ ní báyìí kí ló dé kò fẹ́ kú dé kú. ó ò ní ṣó yìí ó ti jẹ́ ohun mc kọ́ nìyẹn mò ń sọ fún yín 100% ohun mc kọ́ nìyẹn ṣé gbogbo ẹ̀ṣẹ̀ lo fóònù ni àìmọye voice tó máa jọra wọn ìwọ tó bá mọ mc délédélé tí ò ṣe pé orí afẹ́fẹ́ ló ti mọ̀ wà á mọ̀ pé ohun mc kọ́ nìyẹn ẹ̀ẹ́dẹ̀ fẹ́ wá ṣe rọ́ọ̀lì ní lagos state
ẹnẹ fẹ rí lára ní ṣe ní Lagos State ẹnẹ tí ń dá wàhálà burúkú lẹ ẹ tí ń dá òtẹ́lẹ̀ ọmọ Yorùbá gidi gbúdọ̀ support Yorùbá nation ṣùgbọ́n a gbúdọ̀ fi ọpọlọ ṣe ni a gbúdọ̀ fi ìfẹ́ ṣe ni a gbúdọ̀ fi sùúrù ṣe ni kì í ṣe gun wọ́n ọ̀wọ̀rán ilẹ̀ fi máa rí Yorùbá nation gbà kì í ṣe gun owó tẹ̀gbẹ́ ilẹ̀ fi máa rí Yorùbá nation gbà kì í ṣe ìjà ilẹ̀ fi máa rí Yorùbá nation jà fi gbà láyé kì í ṣe gàgídíjà gan la fi máa rí Yorùbá nation gbà kì í ṣe èpè kì í ṣe bá kánira wa sínú tẹ́lẹ̀ ká máa jìjà anúta ní síra wa tẹ́lẹ̀ kì í ṣe yẹn la fi máa rí Yorùbá nation gbà tá a bá lò yẹn a lè rí Yorùbá nation gbà láyé a lè rí gbà a lè rí gbà ẹ̀rẹ́ pẹ̀rọ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation ẹ ti dá gbogbo ẹ̀rú ẹ ti wá kan wọ́n sí kéèsì yẹn sí ni ẹ kọ press pẹ̀lú ráyí ẹ̀rẹ́ pẹ̀rọ Yorùbá nation báwo lẹ ṣe fẹ́ rí gbà báwo lẹ ṣe fẹ́ rí gbà olóyè Sunday Gbowó alágbára ìlú kan ni tó bá fẹ́ wá sí Èkó tó bá fẹ́ wá sí Lagos State ó gbúdọ̀ cooperate máwọn ti Lagos State tí ìjàmbá wà láàrin wọn ó gbúdọ̀ settle scores gbogbo lẹ́ẹ̀kan ṣe é rí gbogbo wọ́n ṣe rally lọ́yọ̀ state wọ́n ṣe rally ní Igbóọ̀rà wọ́n ṣe rally Londo wọ́n ṣe rally Lákúrẹ́ táwọn ọba ẹ̀ tí ṣe rally Lagos State mi ní parọ́ fún yín èmi náà support Yorùbá nation tí ọba tí ṣe ní Lagos State kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation àṣírí mo gé fún yín thank you ìfẹ́ àti ìṣọ̀kan la fi máa gbà á kì í ṣèjà wèrè kì í ṣèjà wèrè ìfẹ́ àti ìṣọ̀kan la fi máa gba Yorùbá nation kì í ṣọ̀tẹ̀ Sunday Gbowó alágbára ìlú kan ni tó bá ń bọ̀ Lagos State ó gbúdọ̀ cooperate máwọn bíi bàbá wa Gani Adams tó bá ń bọ̀ Lagos State ó gbúdọ̀ cooperate ó gbúdọ̀ cooperate mọ́ bàbá Aládò Onímúṣin tó bá ń bọ̀ Lagos State ó gbúdọ̀ cooperate mọ́ MC Olúọmọ Lóṣòdì tí gbogbo bá ń bọ̀ Lagos State ó gbúdọ̀ cooperate mọ́ kí lorúkọ ẹ̀ Kúnlé Pọ́lì Lẹ́kọ̀ọ́ láìsí yẹn mo tún tu sọ lẹ́ẹ̀kan sí èmi náà wà ní support pé ká rí gbà láìsí yẹn à lè rí gbà ariwo aya ni ariwo orí afẹ́fẹ́ lásán ni cooperation gbúdọ̀ wà anything tẹ bá ń fà tá a bá ti ṣe ní Lagos State kò jọ eré ọwọ́ ni gbogbo wọn yẹn gbúdọ̀ cooperate pẹ̀lú ara wọn ó gbúdọ̀ ṣe ra wọn lọ́kan ó gbúdọ̀ ní ìrìnrẹ́pọ̀ tó dáa gbúdọ̀ wà láàrin wọn kó tó lè wá ṣe rally ní Lagos State ẹ má jẹ́ ká tanra wa torí ẹ má jẹ́ ká tanra wa wàhálà burúkú máa ṣẹlẹ̀ ẹni kíní kan ọba débá ló máa ń pèrè ní kíní kan tí wọn ọba cooperate pẹ̀lúra wọn wàhálà máa ṣẹlẹ̀ ẹ má jẹ́ ká tanra wa ẹ̀yin speaker Yorùbá nation ẹ lọ ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀ gbogbo àwọn bàbá tẹ̀ ń bú yìí náà àwọn bàbá tinubu tẹ̀ ń bú yìí náà láì sí ọwọ́ àwọn bàbá yìí náà ń bẹ̀ Sunday Gbowó náà sọ̀nà láì sọ wọn wọ́n bẹ̀ ẹ lè rí gbà ẹ má jẹ́ ká tanra wa ìrẹ́pọ̀ ṣe kókó ìrẹ́pọ̀ ṣe kókó tẹ́ bá ti lọ ṣe rally all over the state tí ẹ̀ bá ti ṣe ti Lagos State kọ́lọ́n lè bá wa fàṣẹ sí kò sí nǹkan tó jọ kò sí nǹkan tó jọ so kẹ́ má dá wàhálà burúkú sílẹ̀ fíìmù tó gùn ni ẹ má dá wàhálà tápá yóò ní ká sílẹ̀ ṣẹ̀bí kan ló ṣẹlẹ̀ nígbà Endsars kí lẹ rí ṣe sí ẹyin speaker ẹyin speaker kí lẹ rí ṣe sí
Is MC Okulepoli own Lagos or what? Sistoni. They are not the owner of Lagos State, but there must be cooperation. That is what I'm trying to say. There must be cooperation. If there's no cooperation, Emma Darayila mu. Alagbara Eko. Ohun ni Kulepoli. Alagbara bi come on ni Sunday Gbowo. Irepo gudo wa laarin won kan tan ba yin so niyan. There must be cooperation. MC Oluomo Alagbara Osoji ni. Irepo gudo wa laarin won pelu Sunday Gbowo. N tan ba yin so niyan. Ko seni kokan to le ko. Gbogbo ajo le ko ni. Babalado Alagbara Mushini won gudo jo corporate. So basic cooperation can they work? Mugwajo Lekoni, nobody owns Lagos State. Lagos State is for everybody. We are talking about cooperation. We are talking about love. Jagini Jagoko Levi Magba. Jagini Jagon Epe, Ijako Levi Magba. Àwọn bàbá tó wà ní top 10 bú yìí náà, àwọn bàbá Tinubu 10 bú yìí náà fẹ́lẹ̀ fi máa gbà á. Ẹ má yẹ ká tọ́ra wa. Ọ̀rọ̀ Ìgbòho, Sunday Igbòho àti MC Oluomo, ìjà ti wà láàrin wọn tẹ́lẹ̀. Kì í ṣe pé MC ó go against Yorùbá Nation. Ìwọ tó bá jọmọ gbòòrò. MC Oluomo go against Yorùbá Nation. Ìjà ti wà láàrin Sunday Igbòho àti MC Oluomo Idonte ní 2011 nígbà ayé Ọlọ́run wà. So ẹyin ọmọ òtẹ̀ sí ìta kan dá sọ̀rọ̀. Thank you, Deborah Odeyemi. God bless you. Tẹ kan dá sọ̀rọ̀ tẹ mọ̀ ń pẹ̀. Tẹ bí pé MC Oluomo kò wá happy bó ṣe fẹ́ gba Yorùbá Nation. Kí lédè tí ò ní wà happy? Ó jọ máa fẹ́ mọ gbogbo wa ni. Alájọ máa tú gbogbo wa ni. Ṣùgbọ́n ìjà kan ti wà láàrin Sunday Igbòho àti MC Oluomo láti 2011. Ẹ̀yin tẹ bá jọ mọ̀ gbòòrò. Kì í ṣe àwọn tó yẹ pé Facebook sọ mí dogè. Ìjà yẹn ti wà láti 2011 pẹ̀lú bàbá wa Ọlọ́runwà. Ìgbà yẹn tọ́jẹ́ Lagos State Chairman Union. Another election fẹ́ wáyé ńgbà yẹn. MC ni opponent bàbá Ọlọ́run wà ńgbà yẹn. Bàbá Akànni Ọlọ́run wà. MC Oluomo ni opponent bàbá Akànni Ọlọ́run wà ńgbà yẹn. Sunday Igbòho yìí ńgbà yẹn ló máa ń ṣe body guide fún bàbá Ọlọ́run wà. Nígbà yẹn 2011 Sunday Igbòho ni body guide fún bàbá Ọlọ́run wà. Àtìgbà yẹn ni MC àti Igbòho ti múra wọn sínú. Kì í ṣe pé MC go against Yorùbá Nation. So tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n máa sọ pé bóyá pé kinní pé MC ò fẹ́ kọ́ gba Yorùbá Nation. Kí ló dé? Ṣé bá ṣe ń rèpọ̀ àwọn èèyàn wa sódà ni? Ṣé báwọn Fulani ṣe ń pa àwọn èèyàn wa sódà ni? Ṣùgbọ́n èyí tẹ́ ẹ̀ mọ̀ pọn tẹkọ̀ tẹkọ̀ ń bẹ́ sọ̀rọ̀ pé MC ò support Yorùbá Nation. Kí ló dé tí ò ní support Yorùbá Nation? Ìjà yẹn ti wà nílẹ̀, Idonte. Tó ti jọ múra wọn sínú. Kò ń ṣọ̀rọ̀ Yorùbá Nation. So ẹ̀yin Speaker Yorùbá Nation, ẹ má da wàhálà sílẹ̀. Tẹ́ ẹ bá ti lè tó, ẹ má tún da gbogbo ẹ̀rú. Lẹ́yìn yẹn, ìjà míì tún ṣẹlẹ̀ láàrin MC àti Igbòho ní patí. Ṣùgbọ́n mi ní sọ̀yẹn lẹ́nìí. Àwọn ọmọ tó kúnbọ̀ tó kú ọjọ́ bí ìjọ sí ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run ló lọ pẹ́ ìyá. Ìjà míì tún ṣẹlẹ̀ ní patí ni ìjà yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n mi ò wá láti sọ yẹn lẹ́nu. Láàrin MC Ege, the same MC and the same Sunday Igbòho yìí. Sọ yín tẹ̀ bá mọ̀ dí ọ̀rọ̀ kí MC ò go against Yorùbá Nation. Ìjà ti wà láàrin wọn tẹ́lẹ̀. Ìkùnsínú kan ti wà láàrin wọn tẹ́lẹ̀. Láti 2011.
another one ni party again. So e je ka wa ni e je ka wa peace e ma e ka da ogu eru afa oni la wa ni yen lo da wa la yen le to ni won wa bo hun pe awon kan fe lo fun Sunday Igbowo ni straight bullet ki bon se ki bon ma se awon afa ina nkan te ro ri daju boya ina le fun omo e te wa so online ta lo mo awon boys wo lo se meeting e gbe won si ta ki gbogbo aye ri won na o àwọn boys betita e ko boss online e lawon kan le awon kan so won lo be fun Sunday Igbowo ni straight bullet boya yin na le ko fun omo e te wa so online ta lo mo so kini igba opolo e ka ma ya wa ni brain e ma je keyan kan ma ti wa ka ma ko lu ara wa yoruba ni gbogbo wa ko le se to gbadura ka won ka won eyan kan ma ko wa leru kan ma fi ajo mo yoruba ṣùgbọ́n ẹjẹ́ ká yára wa ní brain gbogbo mc olú ọmọ gbogbo mc olú ọmọ kí ló dé ìrẹ́pọ̀ lẹ fi lè gbà tí ò bá sí rẹ́pọ̀ a lè rí gbà tẹ bọ́bọ́ ẹ bọ́ fẹ́ wá sí Lagos state ẹ wá in peace tẹ bọ́ fẹ́ wá sí Lagos state ẹ wá in peace. E ma bara yin le ri ke to wa e lo settle matter e wa in peace Olorun le fu wa se e wa in peace Olorun le fu wa se gbogbo ariwo yen ko ni point o iyen la wa be so lori yen gbogbo ariwo gbogbo a ma ṣe rally a ma ṣara wọn a ma fi ìkànnà ara wọn ìyẹn kọ́ là ń sọ o yorùbá nation yorùbá nation yìí gan ṣé kò ṣe pé oògùn gan ni wọn ma fi nà ara yín báyìí ṣé kò ṣe pé tí a bá ti dán ní gbólóhùn aṣọ oògùn la ma ma lérí síra wa kọ́ ló ń ṣàṣàánú wa ni torí tíjà bá ṣẹlẹ̀ gbogbo kálukú ma rà ṣìírí ara wọn àìsí ìgbà yorùbá nation yìí náà ìmí ìlú yorùbá nation yìí náà àti fóògùn lérí síra wa. Ṣé kò ṣe pé tọkọ àti ìyàwó bá jà tó bá kẹjọ wá oògùn ẹ máa gba ìyàwó mọ́ ọkọ lọ́wọ́ ẹ ṣàjẹ́ ká fi sùúrù ṣe torí ìkanlá wà nú ẹ̀ta complain yìí tá a tún fẹ́ gbà yìí náà ẹ jẹ́ ká fi sùúrù ṣe torí kẹ́rù túmọ̀ máa bà wá pé tá a bá gbà náà báwo lẹ ṣe bẹ́ẹ̀ tó báwo lẹ ṣe bẹ́ẹ̀ tó. God bless you, Jare Samson Ozeni. Ẹ parọ́ pé MC Olú ọmọ enemy ni kò fẹ́ kí o báwo lẹ ṣe mọ̀ ìjà ti wọ láàrin wọn tẹ́lẹ̀ kì í ṣe pé wọ́n ṣe ríra wọn bára wọn jà ìjà ti wọ láàrin wọn tẹ́lẹ̀ ìyẹn ò dẹ̀ ní kí MC Olú ọmọ go against Yorùbá nation so ẹ̀yin speaker Yorùbá nation ẹ lọ sí ní agbẹ́jẹ́ kẹ́yẹ́ bú ẹni tó yẹ kẹ́ bú ìrẹ́pọ̀ ní kẹ́ wá. Ìrẹ́pọ̀ MC Olú ọmọ àti Igbowo ní kẹ wá ẹni tẹ bá mọ̀ kó lè bá wọn ṣẹ́tù ẹ ní kẹ wá kí gbogbo ẹ lọ nírọ̀rùn kára tù wá kí gbogbo ẹ lọ nírọ̀rùn kì í ṣe ká máa jira wa sínú alábẹ́gbòmìnira à ń bára wa jàjánú báwo la ṣe bẹ́ẹ̀ rí gbà tá a bá rí gbà gan kí ní assurance pé tẹ bá débẹ̀ gan gbogbo ẹ máa lọ in peace Ọlọ́run á ṣàṣàánú wa a ní dààmú Ọlọ́run fún wa gbàdúrà gbogbo aná ni kọ́lọ́run fún wa gbà kọ́lọ́ má kó wa lẹ́rú àdúrà gbogbo aná nìyẹn ẹ jẹ́ lọ sórí Yomi Fábíyì járe. Alájà mi wà lẹ́kùn salam alájà salima ọ̀tẹ́ kúrò lẹ́mà ẹ jẹ́ lọ sórí Yomi Fábíyì Ìkébè super lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà. Ẹ bá rí pé mi ìdásọ̀rọ̀ yẹn láti jọjọ́ yìí lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà but mo wá rò pé ta bá ní ta bá wu ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí tó bá ní ta ló kó bá bàbá Ìjẹ̀ṣà tó bá ní ta ló God bless you to Samson tó bá ní ta ló kó bá bàbá Ìjẹ̀ṣà lénìí Yomi Fábíyì Ìkébè super torí ipa tí Yomi Fábíyì kó lórí bàbá Ìjẹ̀ṣà tó fi ń bá àwọn èèyàn jà lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà
who is the caller yesterday? Emi o mo lo bi gogu. Ipa ti yo bi fa bi ko lori baba jesha. To fi ba won eyan ja. To ba ye pe pa yen, yo mi fa bi ilu agbara yen. O fi be awon ti oro yen wa lowo won ni. Aye baba jesha oni ko ni debi to de yi. Oro baba jesha oni debi to de yi. Iwo yo mi fa bi yi, iwo lo ko ba baba jesha. Aba ti pe ya mo ojo ni. Only case at the princess, and I can be at the cyber call. Up to recall, keep out, be really merry. Up to recall, Curry, Tobalo, February, Larry, all the win, all the redraw. Tony Bogwalo, be the pata, Ini. Bogwalo, be the pata, Akmanen. Tony, I don't know, she fool, I will be in Sura, you know, Akuran. Oh, be real, Shepaja, why am I Fabi? Apa ti kawon yabo ojo won lenu awon princess lenu apa ti kawon yen lo ba se case o le bobirin se case ko win laye gbogbo wahala to se lati jojo yi gbogbo ogunyanju e ibo lo ja si fa bo lo ja si lo yoro baba jesha so mo pa won akikanju kan ti wa laye igba kan ki wo to dele aye obirin lo sa won leyin lawon alagbara eyan awon alagbara okunrin awon kikanju gidi to mile to ti wa laye igba kan ki wo yomi fabi to dele aye obirin lo se won leyin even go ko tu wa je yawo ile e ko je yawo ile e lo nbafa ma ba le ri gbogbo ogun tokunrin ba ro pohun ni gbogbo agbara tokunrin ba ro pohun ni to ba ro pohun ma ra pamo to ba ro pohun le toju e ko si bo se le ri obirin lo ma ma siri e ama siri obirin laye yi okunrin o le mo asiri obirin okunrin kon o le mo sugba siri okunrin obirin lo ma pada ma siri okunrin asiri obirin obirin egbe obirin egbe wa lo ma ma siri wa okunrin o le ma siri obirin laye laye tori gbogbo agbara okunrin to ba ro pohun lagbara to ba ro pohun ma ra pamo to ba ro pohun ohun mo bohun se le title la ro ohun eyawo ohun o ni la siri ohun njokojo kan a do re obirin na lo ma pada mu pe baba lagbaja dadi lagbaja egba egba die sinu apo yin sobirin wa se ba le ri obirin lo tun ma mu fun pe dadi lagbaja egba awole awoke egba die si bi eyin cupboard o egba die sinu aso yin o egba die sinu apo yin okunrin o le rasiri obirin laye gbogbo to obirin fi jokunrin lo ni agbara obirin okunrin o le ri laye taye ma fi pare taye ma fi pare to ba di parangida tokunrin yen ba smart to ba nso pe ohun stubborn to ba nso pe ohun mo ba se ranju ohun fe get obirin obirin yen aya lo lu asiri yen aya lo ma lo le ore eni okunrin o le rasiri obirin laye taye ma fi pare okunrin o le ri asiri obirin ko si bo se le smart to so gbogbo nkan ti awon obirin fi ju okunrin lo niyen ki se kekere bo nkan ti obirin fi ju okunrin lo ki se kekere wo yo mi fabi gbogbo wahala nigba yen lori oro baba jesha gbogbo agbara yen to ba lo to ba fi bebe ni o se se ki baba jesha ma wa bi to wa yi wallahi ta'ala o se se ko ma wa bi to wa yi sori pe wo yo bi fabi iwo lo ko ba baba jesha tori o claim right ti o se claim o wa excuse ti o se ma give lo su baba jesha debi to de lori sori ile aye eyo mi fabi sori pe o ko ba baba jesha no be small
oko ma ki se kekere iwo lo suwo yo mi fabi iwo lo sun dogbeun iwo lo sun dogbeun to ba lo gogo power yen gogo power ton lo yen to fi bebe to fi bebe to lo wa won agbalagba pe ba bi be princess baba jesha ti sasise e ba bi be yabo ojo baba je sa ti sasise wallahi ko ni case yen o ni worst be yen won very case yen won mo bo se ma se case yen o ni ko ni de gbangba de bi ko ma di case joba sugbon wo yo mi fabi iwo lo ko baba jesha iwo lo dari ajo aye baba jesha ru ibi to ye o ti pe niyan o n bobirin leri gbogbo wahala to wa fa ibo lo ja si o ja sasan gbogbo wahala ti won ma se awon obirin oni se gbogbo idamu ti won ma damu obirin oni damu gbogbo orin ti won ma rin obirin oni rin gbogbo ariwo ti won ma pa yen obirin oni pa afonko ni se ko ye o lo fi ma ni gbogbo ona lobirin fi jokunrin lo un tobirin ba se ti ile lo ma gbe koko sidanu o ko ko wahala e o ko fi ko ba baba jesha ise ko lo power yen ko fi bebe o ko fi power yen o ko fi da gbo case yen ru ni o fi worsting gbo case yen ni o ko fi ba gbo case yen je ni power yen settlement lo e ko fi wa settlement lo e ko fi wa ni idasiri ni mo ko lo pe baba yi lo pale aye ma yin je so mo birin leri ni ta ni e to lo fe mo birin taka step o bebe o mu gbogbo e o daru koko koko si danu idiot human being then oro Lisa Anjorin o da ke mo call Lisa Anjorin na si ori topic mo listen si show kan ti o se 4 days ago yeah 4 days ago Lisa Anjorin must still talk a n pe kuru ko tan lawo o tun gbo a n pe kuru ko tan o tun gbo owo e sawo so ti o ko se ni 4 days ago yen wa light and light mobile and slower anu e kan se mi ni mo fi akura ise lere because mo ri pe mo ri weakness yen lara e mo ri ko ti weak eni to ba lojunu a ri pe o ti weak Lisa Anjorin so ko se ni 4 days ago yen anu e ko se mi mo ri ko ti weak mo n bo fair play mo ri ko ti weak ma se re lese mo wo su e mo ko pe wow ki lo de ẹni tó bá mo tó bá lójúnú á mọ̀ pé weak sára lizzy ó tọ̀rọ̀ ní máa bẹ sọ ẹni tó bá lójúnú á mọ̀ pé weak sára ó ní ìdí ẹ̀ mọ̀ sí ìtọ́ àwọn tó bẹ bẹ̀rẹ̀ ṣú yìí tó bẹ bẹ̀rẹ̀ ṣú ẹ̀ yìí nígbà tí wàhálà yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ àwọn tó bẹ bẹ̀rẹ̀ wọn ò bẹ dáàrin àwọn tó bẹ bẹrẹ kẹsì ẹ wọn ò bẹ dí àárín débi pé wọn abẹ parí ẹ ó ti rí àwọn spíkà tó bá kẹ ọ fún kẹsì ẹ I won't lie to you Lisa Anjorin
awon to be bere kesi yen won be di arin de bi kon ma be pari e o ti re won ibe lo ye ko ti mo pe abani da kon ki bani debe Allah won eyan ni egbe ma jo lo mo nwo eyen ilu to ma raye ma nu funra won niyan ma jo lo mo nwo eyen mo nba o so ti eto ni ko social media ti yan se ni en tun gbe story ni irawo temi lo ran ohun lowo tori ohun fe gba $40 abi $20 lowo Facebook or YouTube so emi ma ti eni lele ko na je ohun die bo gbogbo ro to gba ko lori social media yen emi si mu receipt e bo but emi ma je pe en to ko lo won na ko ti mi o ba na wi ke lo wo won ko si ba won si fe so ba gan le lowo nje ko le da ke ron ma ba ounje lo mi je so ma ko fun won laye ke lo wo won to bi $40 $20 kon fe gba per month so te ba ti wo won to trust me I will call you with receipt awon ojoba awon agbofiro won asise won bo se ye kon le se so da ma ni solid receipt lati ko wa fun yin shango mi le play ton bone mi le play ton eyin te ba lojunu e mo pe gbogbo itilizi se yo ti re o ti re lizi o ni die o ni die o ori pe ko anybody to nbe jade so mo o wa jade fura re o wa se speaker fura re to ba ti ero ta re o de ero ta won mu e o de ero ton mu e baby to se bi kide tun se pe ta ba le tun wo legbe keji ki se pe o re awon to nbe da si lati bere bi ko tun se pe won tun wo pe case e yi ki se case te ma te ba ti leyin ko wa settlement won de ni power ati boya pe ko settle eniyan lo se maintain pa case e ori pe awon to duro ti e won so ron pe mo mi sa won lori buruku meji to se njade na lati jeta omo gbe po si yen to se n soro nsin o awon speaker gidi Mr. P and P ori pe won ti stop lori oro e won ti ri pe su e ko case e ko gba pe ko continue settlement lo ye kon wa sugbon ko le ti ba ma settle eniyan won maintain won maintain to ri pe tawon ba soro case e lo di mo kon so lo di mo pa won yan se ma do ti e si sugbon won lori buruku alani la kai meji bi be ko si ise la go nse ku iyan fe ku si die iyan o ni rori ko lo po lo ati joko ti ku ojiji iyan na si da so we o fe ma ba ke up mo ri pe ko ni la kai ko lo po lo yawo adit joko ti ku ojiji eni to ba ni la kai kan a mo pe case e lizi ki se case ti o ma te ba ti o ma dogbon menu kuro nbe ni so awon ko so ru e na won a le se kini won a le menu kuro nbe fun e iyan awon logbon speaker awon loye speaker chuma won were ati ko speaker bi gbe ko si ati joko ti ko ojiji to fe ku lori oro e won o be wa koda oni la kai lo stop lori oro e bi Mr. P and P wọ́n kọ̀ ra mẹ́ńtẹ́ kì í ṣe pé wọ́n lè sọ̀rọ̀ ọ̀rọ̀ oṣòro kan ń tẹ̀bà tì ọ̀hún ma wọ́ sí kéèsì ẹ̀ sí ni ọ̀hún ma wọ́ sí kéèsì ẹ̀ sí ni tokun bọ̀gán esther board ó ní kó stop lórí ọ̀rọ̀ ẹni tó nígbà mí orí tí ẹ náà máa ń wálé lẹ́kọ̀ọ́ orí ẹ máa ń wálé díẹ̀díẹ̀ ó ní kó stop lórí ọ̀rọ̀ ẹni torí tó bá continue lórí ẹ̀ di mọ ọ mama dọ ti ẹ si ni lizi orípò òun náà stop ó mú ṣó mi ṣe ṣùgbọ́n àwọn wèrè méjì aláìní làkà ìgbẹ́kọ̀sí àti ìjókòó ti kú òjijì olórí burúkú ayé àtọ̀run ni wọn wọn ní rọrí wọn mọ kéèsì ta lè máa ṣe ta máa tètè maintain wọn mọ kéèsì téèyàn lè máa ṣe téèyàn máa tẹ̀ bá tì wọn mọ̀ pé kéèsì báyìí téèyàn bá ti sọ̀rọ̀ lórí ẹ̀ bí ẹ̀mẹrin ẹ̀ márùn-ún kéèyàn gbójú kúrò mẹ́nu kúrò mẹ́ wọn ò ní ọpọlọ
òun lọ ṣiṣẹ́ ń bẹ dá sí tó bá ló ta rẹ ní ìró tó mú ẹ̀rọ ti bébí ọwọ́ ẹ̀ èrò pọ̀ lórí ẹ̀jù nǹkan tó ń ṣe yìí lọ eléyìí kọ́ ló kú ẹ kù ohun tó ń ṣe ní fọ́dẹ̀ ṣègùn yẹn kọ́ ló kú ẹ kù ìṣèkí tó lè fi ṣẹfẹ̀ pé gbogbo ẹ̀yin yá mẹ́yin bàbá mi ẹ̀yin àbúrò mi ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dáríjì mi tí bá ti ṣẹ̀yìn wọ́n wé ọ̀dì ọ̀dà ẹ foríjì mi mo lè fẹ́ tì mí sí ló bá tán nǹkan tó ń ṣe yìí nìyí o ò lè sọ fún mi pé kò àfẹ́tẹ̀ lizadọ́rin o ò lè sọ fún mi pé nǹkan tó ń ṣe yìí kò àfẹ́tẹ̀ ó hàn àfẹ́tẹ̀ ó hàn àfẹ́tẹ̀ bísínẹ́sì ẹ tó bá dẹ̀ máa sọ̀rọ̀ wá ní kò dùn ẹ́ ṣe bó ń bà ẹ́ wọ́n ní ó ń bà mí kò dùn mí ó yàtọ̀ sẹ́ni tí ò bá wọ́n sọ kò bẹ́ẹ̀ wọ́n sọ kò bẹ́ẹ̀ ó wá ní ẹ ó kàn bá mi ni kò jù mí ó bá èyí tó bá ẹ nǹkan ó sì fíìwù pé nìyẹn ó sì fíìwù a little bit of the pain bẹ́ẹ̀ pé ó sì bà mí ẹ tí bá jẹ máa sọ pé kò jù mí ó bá ẹ nà ó ò lè ní kò àfẹ́ ti business ẹ ẹbẹ ni máa bẹ lẹ́yìn tó ṣe ń jọ yẹn jáwọ́ inú ọkọ̀ tí ó yọ jáwọ́ náà pọ̀ tí ó yọ nísì bí mo ṣe wojú ẹ̀ tán ní 4 days ago yẹn mo ní láti pe aláàjì alfulani mo ní aláàjì ẹ jọ ṣe bí ẹ̀yin ni àáfàá lizzy ẹ pe ọmọdé ìkẹba sọ̀rọ̀ tó mo ṣe wojú ẹ̀ fún pé mi ní parọ́ fún ẹ ó ti rẹ̀ ẹ́ lizzy mo ní láti pe aláàjì alfulani pé aláàjì yẹn ló sà ẹ bá mi sọ tẹ ẹ bá mọ ọmọ ìdàdà ọ náà mọ àwọn ni ẹ sọ fọmọdé èkó jáwọ wọn dẹ promise aládé àfáàní àwọn promise àwọn máa pè ẹ lẹsẹkẹsẹ yẹn pé kò stop ẹ ohun tó ń ṣe yìí kọ́ ló kú ẹ kú wà láìtàláì and I'm sure alájà fúlàní àti pè ẹ gbogbo tó lè bẹ sọ kó mú lò kọ́múlò torí sọ́jí ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́ tó wà lórí kéèsì ẹ̀yìn òun náà níyàwó lé kò lè gbàdúrà kí tíyàwó òun bàjẹ́ débi kó máa lóun fẹ́ ba tiẹ̀ jẹ́ lẹ́yìn kò dákẹ́ kò mẹ́nu kò mẹ́ má tún lo bẹ́ ṣe ṣó kọ̀ọ̀kan fún wọn mọ́ dọ́kẹ́ sadéyíká ọlọ́kan lé òun náà lè gbàdúrà kí tọkọ òun bàjẹ́ débi kó máa lóun fẹ́ ba tọkọ ẹ jẹ́ lẹ́yìn kò dẹ́kẹ́kùn mẹ́rin kú ọ̀bẹ́ kò sí nǹkan láyé yìí tí ò ní solution ọpẹ́ ojú la rí gbọ́dọ̀ tó yìí kò sí nǹkan láyé yìí tí ò ní solution tó bá mẹ́rin kú ọ̀bẹ́ wọ́n lo fẹ́ wọ́n fẹ́yàn kankan ní reply àwọn wèrè méjì tó dẹ̀ ń gbó àwọn ọmọ olè méjì láwọn àwọn ọmọ olè láwọn sì méjì tó ń gbó jókòó ti kú òjijì yàwó adit àti gbépo sí tó bá mẹni tó mọ wọn rọwọ sí wọn kọkọ ṣìdánù lórí kéèsì ẹ àwọn bíi mr pmp tó jẹ speaker àgbà gan wọn ti mẹnu kúrò lórí ọrọ ẹ tó wọn ti rí pé báwọn bá ṣe ń sọ sí wọn ti máa wá fún ẹ sí kó fún ẹ sí ni ọlọ́wọ́n wọ ọmọ ẹ fún ẹ ọlọ́wọ́n wọ ọmọ tiwa náà. Soko fúnra ìsinmi kò lọ jáwọ́ inú àpọ̀ tí ó yọ kò fúnra ẹni ìsinmi kò fúnra ẹ ń fọkàn balẹ̀ sọ èyí tẹ̀mí bó ṣe máa jẹ́ nìyẹn téèyàn méjì bá ń jà ó ò lè parí ẹ̀ nìyẹn ẹ̀yin wèrè méjì tẹkùn ń tàyẹ̀ má tún dákun gbẹ́kọ́ sí àtijọ́kọ̀ ti kú òjijì ìyàwó adit gbẹ́kọ́ sí iṣẹ́ lago ń ṣekú ẹ̀yin wèrè méjì tó tẹ̀kù lórí ọ̀rọ̀ lizzy ẹ má tún dorí ẹ̀rọ ẹ má dákun àwọn spíkà tó lóye wọ́n ti jáwọ́ bẹ̀ wọ́n ti sún sẹ́yìn tokun gbọ́ngàn sọ̀rọ̀ ń pẹ̀ mọ́
Mr. Pia Pio soro pe mo eyin alayin ro ri meji to ku e ko si danu ka ko ri buruku yin danu te o ba le pari ja eyan kin dakun su ebe ni ma be Liz and Johnny. I'm sure Alaja Fulani ti ma pe e won ati be soro yi to ba so fun e ko je ko wo e ti e ki se ta imoro su e yi to ba so fun e je ko wo e leti ko jawo nu apo ti o yo ko toju omo e ko se si a e bo se ma se si a e normal ko toju omo e ko flenjo to ba ya won na won moju kuro be fun e ko se te ba n ba ja te ba ri pe ko da yan lohun e o ma moju kuro be fun ni awon na moju kuro be fun e awon ti e mi na to ti se wa bo ta wa be won ko ko lodo ko be sojo olowo gbogboro ko ko lodo ko be do kasa ni nka awon ti e mi na to ti se eyin iya me eyin baba mi ona ti ba gba ti ba fi se eyin e dariji mi eyin ore mi e dariji mi ibo le beti mi si simple as that. Simple as that. I won't speak at all. She can't say no. Won't keep share with her now. I won't have a kilo to cook. Cause if I told my dad to come on now, but won't see. Cause if I live life, come and live good life. Hello, come and share it. Hello, come and fool any threat. See, Tony Moribe, stress you are there. Me, you pay off when. Stress you are there, Lizzy. Mo ni pe o nronu eni ba loju nu a mo pe o nronu gidi iwo se yen iru wa na ati mo speaker na tun ma bata pe ase bi lady ti bebe bi o ti e daruko yen o ti be awon eyan na e file awon na de gboju nbe fun e o de ma seri e lo kaluko ma seri e lo o toro la wa so fun e o tore mi o ni foro sabi awon so fun e iri temi ri enjo yen tara jan fulani ba so ni to pe won fun e mo pe won straight mo ni ah mo ni looto omo yo so ara tele na o but ah omo itili ni kokon si omo e so fun omo e ko ma